Ẹ kú dédé àsìkò yìí ẹ̀yin tèmi. Mo mú iṣẹ́ kékeré yìí wá fún yín. Ẹ mọ̀ pé iṣẹ́ tèmi kò ná ni lówó tó pọ̀. Méjì mẹ́ta ni. Òògùn kò dìgbà tí èèyàn bá lọ rí igbá lórí àgbọ̀nná owó rẹpẹtẹ. Mẹ́ta méjì lòògùn. Ẹ wo iṣẹ́ kékeré tí ń bẹ lọ́wọ́ mi yìí. Ẹ ti rí bó ṣe rí. Iṣẹ́ yìí ó dáa fún protection nínú ilé. Tí àwọn àgbà tàbí àwọn alágbára bá ń dáni láàmú, tí wọ́n ò jẹ́ kí èèyàn ní àkójọ, tí wọ́n ò jẹ́ kí èèyàn rọ́nà lọ, tàbí tí ihun ibi kan bá ń wọlé, eléyìí ni ìdáàbòbò. Ẹ rí bó ṣe rí. Ẹ máa gbé kọ́ sẹ́nu ọ̀nà ilé yín. Ẹ wo bí mo ṣe ṣe. Ẹ máa gbé kọ́ sẹ́nu ọ̀nà ilé yín. Bó ṣe wà yìí, tó bá yá, á sun omi, á kan sílẹ̀. Tó bá yá, á gbẹ. Ṣé ẹ rí àsìkò tó ń sun omi tó kan sílẹ̀ yìí, ó ń ṣiṣẹ́ lọ́wọ́ ni. Ó ń ṣiṣẹ́ lásìkò náà ni. Ẹ ti mọ̀ pé ihun ibi kan kọjá lọ nígbà náà. Ó ń ṣiṣẹ́, ó ń ré ihun ibi kan kọjá lọ nígbà náà ni. Kò ná wa lówó tó pọ̀. Ilẹ̀ máa lọ wá. Ẹ lọ wá osùn àti ẹfun. Ẹ lọ méjèèjì papọ̀. Ẹ wá ra àdó kékeré báyìí. Ẹ gé lẹ́nu. Ẹ wo bí mo ṣe gé ẹnu ẹ. Ẹ fòkun síbí, ẹ fòkun síbí. Ẹ wá da ẹfun àti osùn tí ẹ ti lọ papọ̀ ẹ. Ẹ dà á sínú ẹ̀. Ó tàn. Ẹ fi kọ́ sẹ́nu ọ̀nà. Gbogbo ìgbà tó bá gbẹ, kò ṣiṣẹ́ nígbà náà ni ẹ. Ẹ wo ara ẹ pé ó gbẹ. Bó ṣe mọ́, tó bá gbẹ bó ṣe máa funfun ni. Tó bá ń ṣiṣẹ́ lọ́wọ́, tó ń ṣe àkọlù nǹkan ibi kan, tó ń ré ibi kan lẹ́nu ọ̀nà, òun ló máa sun omi. Omi yẹn á máa kán. Ẹ ti mọ̀ pé, nǹkan kọjá lásìkò náà. Ibi tí ì bá ṣẹlẹ̀ sí yín, òun ló máa fara gbà. Tá máa le dànù. Ẹ ṣé bí mo ṣe sọ kí ẹ fi kọ́ sẹ́nu ọ̀nà yín. Ẹ ròyìn fún mi. Bí mo ṣe wá ń fi iṣẹ́ yìí sílẹ̀, ìdùnnú tèmi ni pé ẹ subscribe, ẹ share, ẹ comment. Nǹkan tí ò bá yé yín, gbogbo wa la mọ ẹfun, gbogbo wa la mọ osùn. Lọ sí ọ̀dọ̀ àwọn eléwé ọmọ. Sọ fún wọn pé o fẹ́ ra ẹfun, o fẹ́ ra osùn, kó wá lọ papọ̀. Kò ju bẹ́ẹ̀ lọ. Kò dìgbà tí a bá ń lọ rí igbá ra kíní kan ṣe irọ́. Mẹ́ta méjì lòògùn. Gbogbo àwọn nǹkan yóò ju nǹkan táwa náà lè máa ṣe fún ara wa lọ. Kò ju nǹkan táa lè máa ṣe ìgbìyànjú fún ara wa. Kò dìgbà tí a bá ṣẹ̀ ń lọ bá adáhunṣe kan, a bá ń lọ bá èèyàn kan pé ó yá, ṣiṣẹ́ yìí fún mi. Mo ní ìlò. Ẹ ṣe ìgbìyànjú fún ara yín. Ànọ́dún tuntun táa wà yìí, ẹ ní ìgbìyànjú. Gbogbo attack pátápátá tó bá ń bọ̀ tí ò jẹ́ kí ẹ rọ́nà lọ, tàbí tí àkọlù kọgbà kan pé ẹ wò, ẹ gbìyànjú ẹ̀ fún ara yín. Ẹ share, comment. Ẹ jọ. Ẹ má kan kọ òògùn mi lẹ̀ lásán. Ẹ máa gbìyànjú kí ẹ máa ṣe. Kí ẹ sì máa fún wa láàbọ̀. Ẹ comment. Bo bá ṣe rí, ẹ jẹ́ ká mọ̀ pé, bàbá nǹkan tí ẹ̀ ń fi lẹ̀ yìí ó kó, ẹ jẹ́ a mọ̀. Tó bá kú sí ẹni tí ò bá lè ṣe, ẹ pè mí, màá bá yín ṣe. Ire o.